Ògbèká, ilé Ifá. Àwọn òrìṣà tí a kò mọ̀ ṣùgbọ́n tí ó yẹ kí a mọ̀. Láti ọwọ́ babaláwo Ifáṣeun àti Ifáwùmí Ẹgbẹ́tókẹ́. Òrìṣà Bàyánì. Òrìṣà alágbára yìí ni òrìṣà ọmọdé tí a bí pẹ̀lú dàda. Ó dára kí a máa bọ òrìṣà yìí kí a sì máa béèrè fún ìdáàbòbò, kí a borí ọ̀tá àti gbogbo ire ilé ayé. Gbogbo ènìyàn ló lè bọ òrìṣà yìí. Ó ń bá orí rìn. Ìdí nìyí tí a fi ń bọ ní ilé orí. Òrìṣà Kórì. Èyí ni òrìṣà omi fún èwe. Ó ń dáàbò bo èwe nínú ewu ayé, ikú òjijì àti ìjàmbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún dára fún àgbàlagbà láti bọ fún ẹ̀mí gígùn, oríire àti ìdáàbòbò. Gbogbo abiyamọ ló gbọ́dọ̀ bọ òrìṣà Kórì láti béèrè fún ìdáàbòbò ọmọ wọn. Ó ń bá ẹgbẹ́ rìn. A sì lè bọ́ nínú ìkòkò bí ìkòkò ẹgbẹ́ ọ̀run. Òrìṣà Olúbọ̀bọ̀tìrìbọ̀ bàbá ẹnu. Èyí ni òrìṣà ẹnu. Ó dára láti sìn ín fún àwọn tí ó ń wá ìdáàbòbò lórí ẹ̀sùn. Ẹnu ní agbára ńlá. Agbára láti fúnni jẹ, sọ̀rọ̀, tọ́wò. Kì í ṣe gbogbo agbára rẹ̀ ló dáa. Ó tún lè ṣépè pẹ̀lú ẹnu rẹ̀. O lè ní ẹ̀sùn kí ẹ sì ṣẹ̀ èèyàn. Ìdí pàtàkì rèé tí ó fi yẹ kí a bọ òrìṣà yìí, kí a gbàdúrà sí i fún rere nìkan, kí ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu wa láì gba ẹ̀ṣẹ̀ àti ẹ̀sùn láàyè. Òrìṣà Olúbọ̀bọ̀tìrìbọ̀ bàbá, a gbọ́dọ̀ máa bọ pẹ̀lú ayẹyẹ. Tí a bá sì ń bọ, oúnjẹ gbọ́dọ̀ wà fún àwọn ènìyàn láti jẹ. Inú kòkò ni a ti ń bọ òrìṣà Olúbọ̀bọ̀tìrìbọ̀ bàbá ẹnu. Ní àfikún, tí wọ́n bá ń bọ òrìṣà Kórì, wọ́n á máa kọrin wípé kórì kó tó o má páyà àmì lẹ́kún, òrìṣà ewé má páyà àmì lẹ́kún. Ìdí nìyí tí a fi máa ń sọ wípé òrìṣà yìí fẹ́ràn ọmọdé púpọ̀ gan-an. Tá a bá dẹ̀ ti ń bọ, a máa ké pè wípé òrìṣà yìí kó má ṣekú pa àwọn ọmọ wa ní kékeré. Ìtumọ̀ ni wípé òrìṣà ewé jọ̀wọ́ má pa ìyá mi lẹ́kún. Tí a bá ń sọ̀rọ̀ nípa Olúbọ̀bọ̀tìrìbọ̀ bàbá ẹnu, òrìṣà yìí ó jẹ́ nǹkan tó yẹ kí a bọ̀ dáadáa, nítorí pé ẹnu ní í pani, ẹnu ní í lani. Ẹnu la fi ń sọ̀rọ̀ tí wọ́n ń yọ bìlápò fún yàn. Ẹnu yìí náà la sì fi ń sọ̀rọ̀ tí wọ́n ń yọ idà lápò fún yàn. Òrìṣà yìí ó ṣe pàtàkì kí a bọ, torí òrìṣà tó lè lani tó tún lè pani ni.